Ogun abẹ́lé apá kẹjọ. Àwọn òyìnbó ló wà lẹ́yìn Yakubu Gowon. Ìyẹn ló jẹ́ kó borí Muritala Muhammed nígbà ìjà wọn. Ohun tó fa ìjà láàrin Muritala Muhammed àti Yakubu Gowon ni pé Muritala kò rí ara ẹ̀ bí ẹni tó yẹ kó máa gbàṣẹ láti ọwọ́ Gowon. Bó sì tilẹ̀ jẹ́ pé Gowon dá sọ̀rọ̀ fífi ipá gbàjọba náà, Muritala rò pé kò ṣeé tó tàbí pé kò ṣáájú àwọn bó ṣe yẹ kó ṣáájú àwọn. Kì í ṣe Gowon nìkan ni Muritala kò ní ọ̀wọ̀ fún, kò lọ́wọ̀ fún Ironsi rárá. Ohun tó sì ń tẹnumọ́ ni pé ó láwọn Ìgbò ló pa àwọn aṣáájú àwọn, òun yóò sì gbẹ̀san ní gbogbo ọ̀nà. Gowon kò ní kí wọ́n má gbẹ̀san o, ṣùgbọ́n ohun tó fẹ́ ni bí wọ́n bá fẹ́ gbàjọba lọ́wọ́ Ironsi kí wọ́n gbà á, kí wọ́n sì fìyà jẹ àwọn sọ́jà tí wọ́n pa àwọn aṣáájú wọn. Òun kò fẹ́ kẹ́nikẹ́ni ta ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ sílẹ̀ rárá. Eléyìí ni Muritala kò fara mọ́. Gbogbo ọmọ Ìgbò gbọ́dọ̀ jìyà ni, wọ́n gbọ́dọ̀ pa wọ́n nípakúpa, wọ́n gbọ́dọ̀ jẹ́ kí wọ́n mọ̀ pé Haúsá ni bàbá ní Nàìjíríà. Ohun tí wọ́n sì ṣe náà nìyẹn. Ìpakúpa ni wọ́n pa àwọn ọmọ Ìgbò. Gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀gá nínú iṣẹ́ sọ́jà nígbà náà ni wọ́n pa. Bí wọ́n sì ti ń pa àwọn ọ̀gá náà ni wọ́n ń pa gbogbo sọ́jà tí wọ́n bá ti rí tó bá ti jẹ́ ọmọ Ìgbò. Nígbà tí wọ́n ń pa wọ́n lọ́wọ́ làwọn Ògúndípẹ̀ rán àwọn sọ́jà míì pé kí wọ́n lọ mú wọn wá ní Ìkẹjà tí wọ́n wà. Ṣùgbọ́n àwọn sọ́jà náà lọ, wọn kò padà. Ikú oró ló pa wọ́n. Ohun tó gbé Gowon náà dé ọ̀hún nìyí. Ṣùgbọ́n bó tiẹ̀ jẹ́ pé wọn kò lè ṣe kinní kankan fún un nítorí pé òun lọ̀gá gbogbo wọn. Síbẹ̀ wọ́n sọ fún un pé kò lè padà mọ́. Wọ́n ní kó jókòó, níbẹ̀ làwọn yóò sì ti sọ ohun táwọn yóò ṣe. Àwọn Muritala sọ pé àwọn yóò kéde pé àwọn ò sí lára Nàìjíríà mọ́. Wọ́n ní Gowon ni yóò sì ṣe ìkéde ọ̀hún, yóò sì ṣètò bí àwọn yóò ṣe máa gba Kánò lọ. Níbẹ̀ làwọn yóò ti mọ bí àwọn yóò bá ti ṣe. Iṣẹ́ yìí náà ni wọ́n rán sí Ògúndípẹ̀. Ògúndípẹ̀ kò sì dúró de àwọn tí wọ́n mú iṣẹ́ ọ̀hún bọ̀ tó fi sá lọ. Lẹ́yìn ìtọ́wọ́ àwọn sọ́jà Haúsá wọ̀nyí ti tẹ gbogbo báràkì àwọn sọ́jà tí wọ́n rí i pé kò sóhun tẹ́nikẹ́ni lè ṣe mọ́, wọ́n ń múra láti mọ bí wọn yóò ṣe máa kẹ́rù wọn lọ. Ṣùgbọ́n ẹnìkan wà tí kò sinmi látìgbà tí wàhálà náà ti bẹ̀rẹ̀. Aṣojú ìjọba ilẹ̀ United Kingdom ní Nàìjíríà nígbà náà ni. Ṣé gbogbo ohun tó ṣẹlẹ̀ náà kì í kúkú ṣe pé ó ṣẹ̀yìn ìjọba ìlú òyìnbó yìí? Nítorí látìgbà tí Ironsi ti gbàjọba tí wọ́n sì ti pa àwọn Sardauna ni wọ́n ti ń ti àwọn sọ́jà Haúsá náà pé kí wọ́n gbàjọba wọn padà lọ́wọ́ àwọn Ìgbò. Àwọn tíṣà tí wọ́n sì wà nílé ẹ̀kọ́ gíga Ahmadu Bello ní Zaria nígbà náà ni wọ́n túbọ̀ ń kọ́ àwọn olóṣèlú àtàwọn sọ́jà Haúsá náà ní ohun tí wọ́n yóò ṣe. Nítorí bẹ́ẹ̀, gbogbo bí wọ́n ṣe ń ja ìjà yìí, bẹ́ẹ̀ ni aṣojú ìlú òyìnbó náà ń bá àwọn aṣáájú Nàìjíríà kan nígbà náà sọ̀rọ̀. Ẹni tó sì ṣáájú àwọn tí wọ́n ń bá sọ̀rọ̀ jùlọ ni adájọ́ àgbà fún Nàìjíríà lásìkò ọ̀hún, Adétòkunbọ̀ Adémọ́lá. Ohun tí òyìnbó yìí ń sọ fún wọn ni pé wọn kò gbọ́dọ̀ jẹ́ káwọn Haúsá wọ̀nyí lọ o. Bẹ́ẹ̀ ládájọ́ àgbà yìí kó àwọn kan jọ, àwọn òṣìṣẹ́ ìjọba, àwọn akọ̀wé àgbà tí wọ́n ti ń bá Ironsi ṣiṣẹ́ tẹ́lẹ̀, gbogbo wọn gbárajọ. Wọ́n lọ sí Dodan Barrack láti bá Ògúndípẹ̀ ṣèpàdé kí wọ́n sì béèrè ohun tó ń lọ. Ṣùgbọ́n nígbà tí wọn yóò fi débẹ̀, Ògúndípẹ̀ ti lọ ní tiẹ̀. Níbi tí wọ́n ti dúró náà ni Joe Garba táwọn Muritala rán láti Ìkẹjà ti dé. Nígbà tí kò sì rí Ògúndípẹ̀ láti wá jíṣẹ́ fún un, ó sọ ohun tó ń lọ fáwọn Adétòkunbọ̀ Adémọ́lá tó bá níbẹ̀. Àwọn sì sọ fún un pé àwọn yóò bá a dé Ìkẹjà. Ṣe iṣẹ́ tí Garba mú wá láti sọ fún Ògúndípẹ̀ ni pé àwọn Haúsá ń lọ bí wọn kò bá ti lè jẹ́ kí kálukú máa ṣe ìjọba ìlú tiẹ̀. Ìyẹn ìjọba tí wọ́n ń pè ní Confederation. Lábẹ́ ìjọba táwọn ń wí yìí, Haúsá yóò wà lọ́tọ̀, Yorùbá yóò wà lọ́tọ̀, Ìgbò yóò wà lọ́tọ̀. Kò sẹ́ni tí yóò dá sí bí ẹnìkan bá ṣe ń ṣèjọba àdúgbò tiẹ̀. Ó sì ṣeé ṣe kó jẹ́ ẹ̀ẹ̀kan tàbí ẹ̀ẹ̀mejì làwọn aláṣẹ ilẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yóò máa pàdé lọ́dún kan láti sọ̀rọ̀ nípa ààlà ilẹ̀ wọn tàbí àjọṣe tó bá fẹ́ wà láàrin wọn. Bó bá jẹ́ irú ìjọba báyìí ni wọ́n ṣe bí ìgbà tí wọ́n ti fọ́ Nàìjíríà sí wẹ́wẹ́ ni, orílẹ̀-èdè náà kò sì ní rí bó ṣe wà báyìí, nítorí ẹnìkan kò ní lè pàṣẹ lé ẹnì kejì lórí. Nínú ìwé kan ni wọ́n ti rí ọ̀kan nínú àwọn sọ́jà
tí wọ́n fìbọn pa àwọn ẹlẹgbẹ́ wọn náà. Nuhu Nathan ló pariwo ọ̀rọ̀ náà. Ó ní ẹ wò ó, ẹ jẹ́ ká máa bá tiwa lọ bí wọn ò bá ti lè jẹ́ ká ní confederation. Ní Gowon bá dá a lóhùn, kí ni ìtumọ̀ ìyẹn? Bálam Nasarawa, ọ̀kan nínú àwọn sọ́jà náà sì sọ pé mo níwèé atúmọ̀ èdè, ẹ jẹ́ kí n gbé e wá. Níbẹ̀ ni wọ́n ti wo ìtumọ̀ ọ̀rọ̀ náà, wọ́n sì faramọ́. Ọ̀gágun Ṣítù Àlàó láti Ògbómọ̀ṣọ́ wà níbẹ̀, bẹ́ẹ̀ ni bàbá Usman. Ṣùgbọ́n nígbà tí àwọn tí wọ́n ti pẹ́ nídìí iṣẹ́ ìjọba náà dé, ìyẹn àwọn tí Adétòkunbọ̀ Adémọ́lá kó wá, wọn kò faramọ́. Wọ́n ní wọ́n fẹ́ pín Nàìjíríà sí wẹ́wẹ́ nìyẹn. Nígbà táwọn adájọ́ àgbà náà lọ bá àwọn Muritala àti Gowon nínú báràkì Ìkẹjà lọ́jọ́ yìí, àwọn tí wọ́n jọ lọ ní Musa Dagash, Abdulaziz Atta, Philip Asiodu, Alison Ayida, Ese Ejuyitewe, Yusuf Gobiri, BN Okagwe, Ibrahim Damashida, Kam Salem tó jẹ́ adelé ọ̀gá àwọn ọlọ́pàá pátápátá nígbà náà, Sule Katagun, Mukhtar Tahiri, adájọ́ Muhammadu Bello àti Ali Akilu. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n bá Gowon tó jókòó, wọ́n sì bá Muritala tó wà lórí ìdúró tó rìn káàkiri, ara ẹ̀ kò balẹ̀ rárá. Ojú ẹ̀ pọ́n koko, kò sì jẹ́ pé ó ṣetán láti gbọ́rọ̀ lẹ́nu ẹnikẹ́ni. Ó dàbí pé ohun tó fẹ́ jù ni pé káwọn sá kúrò ní Nàìjíríà ṣáá, kò fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹnìkan. Ohun tó túbọ̀ ń bí nínú ni pé aṣojú ilẹ̀ United Kingdom ti pè wọ́n níbi tí wọ́n wà, ó sì ti sọ fún Gowon pé níwọ̀n ìgbà tí ìjọba ti tẹ̀ wọ́n lọ́wọ́ báyìí, bí wọ́n bá dábàá ohun tóun ń gbọ́ pé wọ́n fẹ́ ṣe yẹn, ìyẹn confederation, ìyà ni yóò jẹ gbogbo ìran wọn pa o. Ìyẹn ti ṣàlàyé fún wọn pé ohun tí wọn yóò ṣe ni kí wọ́n fẹsẹ̀ ìjọba wọn múlẹ̀, kí wọ́n sì wá àwọn èèyàn gidi kó mọ́ra. Gowon àtàwọn kan ti faramọ́ ọ̀rọ̀ náà, ṣùgbọ́n kò tẹ́ Muritala lọ́rùn rárá. Nítorí bẹ́ẹ̀, nígbà tí àwọn adájọ́ Adétòkunbọ̀ dé, wọ́n béèrè pé ta ni yóò ṣáájú àwọn sọ́jà náà káwọn lè sọ̀rọ̀. Ìyẹn ni pé ta ni olórí wọn. Wọ́n mọ̀ọ́mọ̀ béèrè bẹ́ẹ̀ ni o, nítorí àwọn náà ti bá aṣojú ìlú òyìnbó náà sọ̀rọ̀. Òun sì ti sọ fún wọn pé ìjọba ìlú òyìnbó kò ní faramọ́ kí Muritala ṣe olórí Nàìjíríà nígbà náà o. Gowon nìkan làwọn lè faramọ́. Àwọn Adémọ́lá ti mọ èyí, wọ́n kàn fẹ́ ṣe bí ẹni pé àwọn kò mọ kinní kan ni. Ṣèbí wọ́n mọ̀ pé nínú àwọn sọ́jà Haúsá ìgbà náà, Gowon ní ipò rẹ̀ ga jù láàrin wọn. Kó tó di pé àwọn èèyàn wọ̀nyí dé, gbogbo ohun tí wọ́n ń ṣe tẹ́lẹ̀, Muritala ló ń pè pàdé ẹ̀ o, òun ló ń darí ètò gbogbo. Ṣùgbọ́n nígbà táwọn èèyàn ńláńlá wọ̀nyí dé, àwọn sọ́jà tí wọ́n jẹ́ ọ̀gá sọ fún Yakubu Gowon pé òun ni kó máa sọ̀rọ̀ lórúkọ àwọn, nítorí òun ni ọ̀gá tó ga jùlọ níbẹ̀. Nígbà náà ni Gowon tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pẹ̀lú àwọn èèyàn náà tí wọ́n wá. Ṣùgbọ́n gbogbo bí wọ́n ti ń sọ̀rọ̀ ni Muritala ń gbọ́ Gowon lẹ́nu tó ń tako ohun tó ń sọ. Nígbà tọ́rọ̀ náà sì sú Gowon, ó yíjú sí Muritala, ó ní bí o bá gbà pé èmi ni ọ̀gá yín, dákẹ́ kí o jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Ṣùgbọ́n bí o kò bá gbà, o lè bọ́ síbí kí o máa wá bá wọn sọ o. Nígbà náà ni Muritala bínú bọ́ sẹ́gbẹ́ kan tí kò sì dí Gowon lọ́wọ́ mọ́ títí tí wọ́n fi sọ̀rọ̀ náà parí. Nígbà táwọn Adémọ́lá dé yìí, àwọn sọ́jà Haúsá náà sọ pé àwọn kò lè gbà kí ẹnikẹ́ni ṣe olórí àwọn mọ́. Bí àwọn bá fẹ́ dúró ní Nàìjíríà, àfi kí olórí tuntun tí yóò wà níbẹ̀ báyìí jẹ́ Haúsá. Àwọn sọ́jà náà kò fẹ́ gbọ́ orúkọ Ògúndípẹ̀, bẹ́ẹ̀ ni wọn kò fẹ́ gbọ́ tẹni yòówù tí kì í bá ti ṣe Haúsá. Nígbà tí wọ́n sì béèrè lọ́wọ́ àwọn sọ́jà náà pé Gowon ń kọ́, wọ́n ní àwọn faramọ́ Gowon. Gbogbo wọn sọ pé ẹni tí àwọn fẹ́ nìyẹn. Lẹ́yìn táwọn sọ́jà ti gbà báyìí, iṣẹ́ tó kù fáwọn Adémọ́lá láti ṣe ni láti mọ bí àwọn èèyàn tó kù àtàwọn tí wọ́n jẹ́ ológun bíi ẹgbẹ́ tiwọn yóò ṣe faramọ́ Gowon gẹ́gẹ́ bí olórí wọn. Adéyínká Adébáyọ̀ ló yẹ kí oyè náà tún kàn níwọ̀n ìgbà tí Ògúndípẹ̀ ti lọ. Bóun ò bá sì ṣe é tí wọn kò sì rí àwọn míì tí wọ́n jẹ́ ọ̀gá láti ilẹ̀ Ìgbò, Emeka Ojukwu ló tún kù tóyè náà tọ́ sí. Nítorí náà ló ṣe jẹ́ pé bó tilẹ̀ jẹ́ pé láti 30 ọjọ́ oṣù keje ni wọ́n ti pinnu pé Gowon ní kó ṣe olórí, wọn kò lè sọ ọ́ síta nígbà tí wọn kò tí ì bá àwọn tó kù sọ̀rọ̀. Gómìnà ìpínlẹ̀ Midwest ìgbà náà, Ọ̀gágun David Ejò, ni wọ́n fi iṣẹ́ ọ̀hún rán. Òun ló ń lọ tó ń bọ̀.
Usman Katsina tó wà ní Kaduna gbà lẹ́yìn tí wọ́n ti bá a sọ̀rọ̀. Adébáyọ̀ pàápàá kò sì jàǹpátá mọ́ nígbà tí wọ́n ti sọ pé òun ni gómìnà ilẹ̀ Yorùbá ìyẹn Western Region. Lẹ́yìn èyí ni olórí àwọn ọlọ́pàá ìgbà náà Kam Salem àti olórí àwọn ọmọ ogun ojú omi Adéwálé Wade tẹ̀lé Gowon lọ sí gbọ̀ngàn National Hall lẹ́kọ̀ọ́. Níbẹ̀ ni Gowon sì ti kọ́kọ́ bá àwọn aráàlú sọ̀rọ̀ tó ní òun ni olórí Nàìjíríà tuntun. Lọ́jọ́ kìíní oṣù kẹjọ ọdún 1966 lélẹ́yìí o. Nígbà tó sì di ọjọ́ kejì, Emeka Odumegwu Ojukwu kéde láti Enugu pé kò sóhun tó jọ o. Tàpọ̀ Gowon ló sọ yẹn o. Gowon kì í ṣe olórí òun, bẹ́ẹ̀ ni kì í ṣe olórí Nàìjíríà. Níbi tí wàhálà ti bẹ̀rẹ̀ lódìdí nìyẹn. Ọláyíwọlá Alága ló ń tú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìtàn ogun abẹ́lé yìí wò fún ibùdó àgbáyé fún àṣà àtiṣe Yorùbá World Center nínú ọgbà Yunifásítì Ìbàdàn. Ẹ kú kalẹ̀.